nti a fe bere wa so ohun na ni pe kini bawo ni a se ma bopa bose ni bi awon ese koko gbogbo awon ese te yan dan koko bawo la se le bopa bose nbe ona wo la fe gbegba akoko mo fe ka lo mo wi pe awo ede eniyan adamu to lohun ti damo wa ohun na ni pe a ma dese oni mistake ni wa a ma se mistake ni gbogbo pa n to wa je oran yan fun muslimi ododo to ba ti bo sinu ese ko tete tara sasa ko tete lo tuba lo sodo olohun oba ko bere sin to rastaga fu like olohun fori joun olohun fori joun bi muslimi ododo bo se gbodo wa lele to pe kini olohun oba ba leke ola inu e ma ndun inu e ma ndun po to ba ri pe eru ohun ngba to dese o ntuba bo se ndese lo ntora fori ledo emi olohun oba be lo ntuba wa sodo do emi olohun ba to po wa latabi anabi wa muhammad sallallahu alaihi wasallam o ni pe olohun bo ba leke ola oba to ye pe ni inu e ma ndun gan ni inu e ma ndun ngba to ba ri eru e pe o dese o sin se kini o sin tuba o ntora foriji to ba dese inu e ma ndun ju tani lo iyen to se pe ni o wa nu papa rakunmi e ti wa sonu ti o mo bi ti rakunmi e wa o wa sun lo ibi to ti sun lo ngba to ma taji bayi o kan ke rakunmi e lekan na ni iru eyan be e wo bi ni e se ma dun to o ni inu olohun ba ma ndun ju bayi lo bayi da nabi wa muhammad se so fun di eleyi gbogbo awa muslimi ododo ta gba pa gbo olohun ba gbo a gbodo ma wa sora ni bi awon ese koko gbogbo awon ese ta nse ni koko ta ba ti pe ile ti mo oju ti da ti o si yen kokan bayi abere si ni dese niyan ala ti wa sora nbe ka se kini ka jina si tefe tefe to wi pe o nbe nu awon eyan olohun baba leke osa olohun baba leke ola o so ba o bu gbogbo awon to se pe ni won ma nfi ese won pa mo ma dogbo ma lo dese nkoko won ni je ka awon eyan ri awon ta won ba ndese to re olohun ba se so ni alquran bayi wi pe awon kan yastaghfuna min an-nasi wa la yastaghfuna min allah wa huwa ma'ahum idh yubayituna ma la yarda ma la yagdo min alqawl wa kana allah bima ya'maluna muhita olohun ba won so awon kan ni laye nabi wa muhammad sallallahu alaihi wasallam to se pe ni won ma dese ni koko won ma lo fi ese won ma lo se nkoko won ni fe kawon eyan ra won won ma tiju kawon eyan ra won abi won ma be kawon eyan ra won won ma lo se nkoko won ni se pamo won ma se ese yen pamo won ni se pamo so lohun to pe kini olohun be pelu won gbogbo bi oyin dese yen olohun be pelu won gbogbo gba ton pete pero laarin oru ton fe ki wa nabi mo nto ton se nkoko ni gbogbo awon nkan to se pe ni wa nabi o yenu si gbogbo awon nkan ton so o yenu si olohun si mo gbogbo kini gbogbo ton se yen fun di ele anabi wa gogon fun re o ti le wa sa o wa wa ni sora pe ka jina si gbogbo awon ise koko o gbogbo ise teyan ma ndan koko laarin oru abi ngbi ti gba ti yen kokan teyan ma dogbon sare dese keyan se kini keyan jina si tefe tefe to anabi so pe o so bayi wipe ohun mo awon ijo kan ninu awon ijo ohun ninu awon to se pe ni ijo ohun ni won to se pe ni won ma lo to ba ti jo gbin jale kiyama to ba de ojo olohun oba nito gbin jale kiyama bayi won ti se daada kale daada ti se laye repete ni to se pe ni awon daada yen o da gege bi oke ti hama oke to se pe ni o gagan ni to funfun pin be n daada yen se to to ba je na bayi olohun a kan so gbogbo oke yen a akulubulubulubu a fẹ danu ni gbogbo awa dabi elubo ta fẹ danu to se pe ni won ni janfani kankan nbe latara kini ese repete ton ti da ni koko ti won je kiyan kankan mo saubani kan ninu awon sahabi anabi wa muhammad sallallahu alaihi wasallam o wa ni ya rasulallah ira anabi o royin won fun wa je amọ won ko ma lo je pa na ti wa nu won ta mo pa na ti wa nu awon ara bi yo anabi wa so pe awon ta n wi won yi innahum ikhwanukum awon na ninu awon mo ya yin na ni won ninu eje ara yin te je wa lara yin na ni won to ba ti di a beyin na se yan fi aloru be la won na yan fi aloru gbogbo teyin na nse la won na nse ni dada ni un abi a ka yan gbawe sugbon awon ta wi won yi to ba ti toju ba ti da to ba ti re yan kokan gbogbo awon to won ni ka won ma ka keyan ma se o ma bere ni se ni to ba ti wo to ti wo ti ba ta ti pe ah ko se yan kokan bi bayi o ti ni ko lohun ni ka ma mu ni won bere ni mo ti sin lohun ni ka ma se ni ma bere ni se gbogbo awon ko lohun ni ka ma se wọn a se kini wọn a bẹrẹ sí ní se àwọn èèyàn báyìí tó bá ti yọ ìgbìyànjú kìyàmọ dáadáa tó ti se kalẹ tó ti funfun pin bí òkè ti há mọ bí òkè tó ga tó yẹ pé gbogbo wa funfun ọlọrun kù gbogbo ẹlò búlúbú ni wọn ní ráǹfààní kankan jẹ níbi dáadáa tó ń se yẹn so fún diẹ léyìn àwa mùsùlùmí òdodo a gbọdọ wá ọnà se kini ta fi le máa ta máa fi bọ́pá bọ́sẹ̀ níbi àwọn ẹ̀ṣẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá pàápàá jùlọ àwọn ẹ̀ṣẹ̀ tíyàn ń dá ní kọ̀kọ̀ tójú bá ti dá tíyàn gbé kò sí yàn kankan tíyàn máa dá rẹ àwọn ẹ̀ṣẹ̀ báyẹn àwọn ẹ̀ṣẹ̀ báyìí à ń láti se kini à ń láti wá ba ṣe máa bọ́pá bọ́sẹ̀ nbẹ̀ ni ò tá à ní débẹ̀ mọ́ báwo la ṣe fẹ́ bọ́pá bọ́sẹ̀ nbẹ̀ àwọn ẹ̀ṣẹ̀ yìí àwọn nǹkan wọ̀nyí ó máa ràn wá lọ́wọ́ t
ta ba fe ri pe en to ye pe ese koko ese toju ba ti da ti o se yan kokon be ese yan da alarm to ye pe gugu gba sha ni to ba ti mi ko se yan kokon ba a ma dese ni bawo le fe bopa bose nbe un la fe ka fun wa yi ala koko ka sadi olorun ba ni ka sadi ka ma shadua ka ma jire be se ka ma shadua ko lon jo ko ma be ko lon jo gugu awon ese koko ese gbangba gugu awon ese ko lon ba mi ko lon ma si ese ku lodo e ku dare ese ku lodo e ko ma ye ko ma dese mo ma shadua be ni gugu gba fọlọrun pe olorun dakun gugu ese gugu awon aburu ti o da olorun ti mo ma n ko si nigba ti oju ba ti da olorun dakun ba dare e ku lemi ma dare e mi ku nbe olorun ma fi so eso mi ala koko ni e ijoju tele ohun ni pe kini ka ma ja emi wa logun gbogbo awon royiroyi to ma n da wa lemi to ma n da wa lamu ninu okun royiroyi bi kiyan ma sa fe ma se nti o da abi kiyan fe ma dese kiyan ma gbuyanju lati ma ba okun e fa ko ma ja okun e logun pese mi o mi ni se ko ma gbuyanju lati ma fo okun e mo daada pelu ima se kini ima tele tolorun oba ni gbogbo gba tí n bá ti ń ṣe gbogbo nǹkan báyìí ní tẹ̀lé ọtọ́ ìrìn gbogbo gbà á máa ràn lọ́wọ́ láti máa fọ ẹ̀mí ẹ̀mọ́ ni ìyẹn bẹ́ẹ̀ kì í ṣe tún tẹ̀lé òun náà ni pé ká a gbìyànjú láti máa jìnà sí ìmáa dá wà kí wọ́n ní kan ṣáà máa dá wà nu yàrá àbí kó máa dá wà níbì kan ká a gbìyànjú bá ṣe lágbára mọ́ láti ṣe kí ni láti jìnà sí ìmáa dá wà ṣoṣoṣo oníwọ̀ nìkan tí ò ní sí ẹ̀rọ kan pẹ̀lú ẹ̀ ká máa gbìyànjú láti máa rò papọ̀ mọ́ àwọn èèyàn rí àwọn èèyàn tẹ́tẹ́ta mọ̀ bóyá àwọn ẹni báyìí èèyàn rẹ ni wọ́n èèyàn dáadáa ni wọ́n àrú àwọn èèyàn báyẹn ni ká máa ṣe kí ni ká máa gbìyànjú láti máa wà pẹ̀lú wọn ní gbogbo ìgbà bákan náà ká gbìyànjú ká máa rò lẹ́mìí wa ká máa ní feelings lọ́kàn pé gbogbo ìgbà ọlọ́run bá ń ṣọ́ wa o ọlọ́run bá ń rí wa kò síbi tá a wà tó ọlọ́run ò ṣe kí ni tójú ọlọ́run ọba ò tó wa gbogbo ibi yóò ká lè wà inú yàrá ni inú ilé ìwẹ̀ ni ibikíbi yóò kéèyàn lè wà ojú ọlọ́run ṣe kí ni ojú ọlọ́run tó wa ní gbogbo ìbẹ̀ so gbogbo eléyìí ló máa mú wa láti máa rò pé ẹ ọlọ́run bá tí mo tó ń rí gbogbo gbà láti jìnà sí kí ni gbọ́dọ̀ sì máa jìnà sẹ́sẹ̀ èèyàn dẹ̀ gbọ́dọ̀ tún máa imagine pé ah gbogbo àwọn tí tó jẹ́ bí ọlọ́gàá ń bi iṣẹ́ kan ni àbò léèyàn kan tó ń pọ́nlé gbogbo àwọn tó ń pọ́nlé yìí tó ń wù ẹ́ ṣé ó ṣeéṣe kó máa ṣẹ̀wọ́n lójú wọn ò ní ṣẹ̀wọ́n so fún di eléyìí a gbọ́dọ̀ máa wò bẹ́ẹ̀ náà pé èèyàn bó ṣe ń tijú àwọn èèyàn tó jọ bí ọ̀gá ẹ àbáwọn èèyàn tó ń pọ́nlé tó ń tijú wọn tó ṣẹ̀wọ́n tó ṣẹ̀ so fún di eléyìí náà o gbọ́dọ̀ tijú ọlọ́run ọba tó ọlọ́run ọba ojú ẹ̀ ń tó ẹ báyìí ọlọ́run ọba tó tẹ̀ gbọ̀ngbọ̀n ọba tó tóbi ni so ojú ẹ̀ ń tó ẹ ní gbogbo ìgbà fún di eléyìí òun láti máa tijú ọlọ́run náà o ṣe láti máa tijú láti máa ṣe n tí ò da tó dẹ̀ mọ̀ pé kí ni ọlọ́run ọba ojú ọlọ́run ọba ń tó ẹ tó wá nínú hadith tẹ́lẹ̀ bí sọ́ba yẹ pé wàstẹ́hì mi náà láìsí yá àkàrà ojú láàrín alec máa gbìyànjú láti máa tijú ọlọ́run náà bó ṣe ń tijú èèyàn nínú àwọn ara ilé ẹ ó láwọn èèyàn tó yẹ pé ìwọ náà máa tijú nínú àwọn ẹbí ẹ àbí àwọn fámílì ẹ so ìwọ náà tijú ọlọ́run ọba má dẹ́ṣẹ̀ torí àwọn abẹ́ta wí o ò lè ṣẹ̀ wọ́n lójú wọn wàá máa tijú wọn ni fún ìdí eléyìí eléyìí náà nínú àwọn nǹkan tó máa ràn wá lọ́wọ́ láti ṣe kíni bọ́pá bọ́sẹ̀ ń bi kíni ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan ni nínú àwọn nǹkan tó tún máa ràn wá lọ́wọ́ bákan náà òun náà ni pé ká máa rántí ikú pé ẹ ikú ń bọ̀ tó ń dẹ́ṣẹ̀ tó ń dẹ́ṣẹ̀ tó ń mú jẹ tó kò dẹ̀ṣẹ̀ṣẹ̀ kan tó lè mú jẹ ọlọ́run ọba ojú ọlọ́run bá ń tó ẹ tó bá wáyé pásíkò tó ń dẹ́ṣẹ̀ yẹn tí kó bá lọ débẹ̀ lójijì ńkọ́ tó ń dẹ́ṣẹ̀ lọ́wọ́ tí kó bá díẹ̀ báwo lè fẹ́ pàdé ọlọ́run ọba gbà tí kó bá yẹ pé àsìkò ẹ̀ṣẹ̀ tó ń dẹ́ṣẹ̀ tọ́lọ́run ni o má ṣe àsìkò yẹn ni kú dé kò dẹ̀ báwo lè fẹ́ pàdé ọlọ́run ọba pẹ̀lú inú ìṣesí tí ẹ pé ẹ̀ṣẹ̀ ti kú ti báyìí tí kú báyìí lórí ẹ̀ṣẹ̀ so fún ìdí eléyìí ká máa rántí ikú pé ikú lè dé gbogbo ní ẹni time ni ikú lè dé fún ìdí eléyìí ká jìnà sí ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan ká tún máa nínú àwọn nǹkan tó tún máa ràn wá lọ́wọ́ láti bọ́pá bọ́sẹ̀ ń bi ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan òun náà ni pé ká máa rántí gbogbo ìgbà tí ọlọ́run bá pèsè kalẹ̀ fún àwọn olùgbàgbọ́ òdodo tó bẹ̀rù ọlọ́run nítorí ọlọ́run bá pèsè kalẹ̀ ní dáadáa gbogbo nítorí ọlọ́run bá ròyìn fún wa nínú àlìjẹ́ náà nínú quran pé ń bẹ báyìí fún àwọn olùgbàgbọ́ òdodo àwọn tó jẹ́ olùpayà ọlọ́run ba nítorí ọlọ́run bá pèsè kalẹ̀ fún wọn ká máa rántí ẹ̀ gbogbo gbà ká dẹ̀ tún máa nídàkejì náà ká tún máa rántí gbogbo ìlérí ọlọ́run ṣe fún gbogbo àwọn tó ń dẹ́ṣẹ̀ òun dẹ́ṣẹ̀ yẹn ní kọ̀kọ́ ni o àbó ń da ní gbangba ni o tí ọlọ́run bá ti pèsè kalẹ̀ fún wọn ní ìjìyà ká tún máa rántí yẹn náà tá bá ti rántí méjì a ṣe kí ni àádún ní mọ́ títẹ̀lé tọ́lọ́run ọba àádẹ́ jìnà sí ìmáa dẹ́ṣẹ̀ kọ̀kọ́ torí máa ń dà la arákùnrin kan nínú àwọn ọkùnrin kan lárúbáwá ni tó sọ pé ó ń sọ báyìí pé ìdá máa kàlàó ta dára yàrá máa ń falà tẹ́kù kàlàó tù wà láàkín kù alẹ́ yàrá kí ibù gbogbo ìgbàkigbà tó bá ti wà tó dá wà níjọ tó bá ti dá wà má máa sọ pé èmi nìkan mo dá wà o má sọ bẹ́ẹ̀ mọ́ kò sí ní tó ń jẹ́ pé ìwọ nìkan ló dá wà máa sọ pé
iyan ton su e wa pelu e ibi kibi ti wo nikan ba ti da wa gba pe kini oju olorun ba to embe olorun ba su e to bi kini wala tahsabanna allah yaghfulu sa'atan wala inma wala annama yakhfa alayhi yajibu ma le pe bia olorun ba o fonu fora nbi ni seju kan abi wa kan ti kan nipa e o nye gbogbo o de gbogbo bo se nse so ma le ko bi olorun ri abi olorun mo pe kini to gbe kini ma de so pa kan na pe gbogbo to ba ti pamọ so olorun ri niyan to ba ti olorun oju olorun se kini o to gbogbo e fun di eleyi ka gbianju olorun ba se fun alagbara ka jina si ese koko kolo ma sa so gbogbo wa nbe